G, wọ́n ti jí mi láàárọ̀ yìí wàhálà ti máa so. Come here. Ayé ẹ ti bàjẹ́. Bloody civilian. Dídá ń di ẹ̀. O ti ṣe àgbákò. Oh boy, who are you? Who am I? You stabbed me. Are you a bastard? Ask your You are a grandfather. bastard too. Hello. You are talking to me. Okay, yeah, show me your ID card. Dáná. Show me your ID card too. Come here. Dáná. Let me go. Today I will carry you go back. Ọ̀gá sọ̀jà dákun. Tí a fẹ́ yìnbọn mọ́ mi. Ẹ mọ́ yìnbọn mi lérí. Ikùn ẹ ti yìn mọ́ mi. Dúró dákun méjì sùn. O ní fọwọ́ sógo rẹ̀ dànù. O ní fọwọ́ sún ayé rẹ̀ dànù. Dákun sì máa fọ́lọ̀ àkáǹtì. Dákun bá mi tẹ láìkì. Kó tó bá mi kọ́mẹ́ǹtì. Kó tó bá mi ṣí ẹ̀rẹ̀. Tí ò ní ta.